sùn, òun lógun ọ̀run wọlé. Nígbà tí ọmọ ènìyàn sùn, òun lógun alẹ́ ní mọ́tẹ́yìn fakọyọ. Oorun sísùn ti dára tó ẹ̀yin ènìyàn, bẹ́ẹ̀ léwu inú rẹ̀ pọ̀ tó ara mi. Wọ́n ṣe àlàyé fara nígbà. Nígbà tí ọmọ ènìyàn sùn, òun lógun ọ̀run wọlé. Nígbà tí ọmọ ènìyàn sùn, òun lógun alẹ́ ní mọ́tẹ́yìn fakọyọ. Àṣírí mìíràn rẹ̀ ará ẹ̀gbọ́, èyí tí mo mú wá ọ sétí aráyé. Ẹ bá mi ká lọ ẹ wá ọgbọ́n. Nígbà tí ọmọ ènìyàn sùn, òun lógun ọ̀run wọlé. Nígbà tí ọmọ ènìyàn sùn, òun lógun alẹ́ ní mọ́tẹ́yìn fakọyọ. Ọlọ́run tó ní gbogbo ayé àti ọ̀run, a dúpẹ́ fún àkókò bíi eléyìí. Ayọ̀ tó dúpẹ́ yín ni Ọlọ́run ọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ jáde sínú ayé àwọn ènìyàn. Gba ọpẹ́ gbà yín wá. Ògo ńlá ni fún orúkọ mímọ́ yín. Gbogbo ọkàn tó ń wò mí ní àkókò yìí, ẹ máa wo Jésù. Mo sọ tẹ́lẹ̀ pé bí ọ̀rọ̀ ti ń jáde kí ayé kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo kí gbogbo ẹ̀yin olùwò tí ẹ máa ń wo iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run tí ọwọ́ mi ṣe láti orí òkè bàbá Alágọ̀ṣe Ṣẹ̀gánmídógún Àwọ̀lúmọ́ Ọ̀pá Ilé-Ifẹ̀. Now mo kí gbogbo yín, orúkọ tèmi ni wòlíì àti ajínrere Ṣẹ́gun Ọlátúnbọ̀sún tí gbogbo yín mọ̀ sí bàbá Alágọ̀. Eléyìí tún rèé o láti ọkàn Ọlọ́run wá sí gbogbo ẹ̀yin ọkàn wọ̀nyí. Ẹ gbọ́ mi sà, arán mi ní àkókò yìí gẹ́gẹ́ bí olùtumọ̀ àlá rẹ. Máa kílíkì sórí eléyìí kó o máa wo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àlá rẹ. Mo sọ pé àlá ni wòlíì àkọ́kọ́ tí Ọlọ́run dá mọ́ ènìyàn. Òní yóò sọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti tó ti ṣẹlẹ̀ síwájú. Ọ̀pọ̀ àwọn ènìyàn ní kò mọ àṣírí wọ̀nyí. Olúwa gbé mi kalẹ̀ láti máa sọ àwọn eléyìí. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ jọ leléyìí. Olúwa rán mi sí ọ̀wọ́ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ pé kí n máa sanitize ayé rẹ nípa àlá rẹ, kí n dẹ̀ máa túmọ̀ that to give interpretation of your dream to your life. That is the purpose of my calling. That is why it is not for me to show up, but to fix up the message and to divine the calling and interpretation of the vision and dreams to your life. So join me with another message this day, and I title the When Men Slept. In the book of Matthew chapter 13 verse 25. Matthew 13:25. Nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó bá tiẹ̀ lọ. Mo wà nínú Iṣẹ́ Àpọ́sítélì 12 ẹsẹ̀ 6. Bíbélì sọ fún wa pé Hẹ́rọ́dù ìbá mú Pétérù jáde ní ọjọ́ kejì, ṣùgbọ́n ó sùn láàrin àwọn ẹ̀ṣọ́. Now, oorun tí kò yẹ kí n sùn. That's the topic. That sleep that you should not sleep. Oorun tí kò yẹ kí n sùn. Mo fẹ́ sọ fún yín pé nínú oorun, òun ni ìjàmbá tó pọ̀ jù láyé wà. Wọ́n tún ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àṣírí ọ̀rọ̀ yìí. Oorun tí kò yẹ kí n sùn. Ọ̀dọ́mọ kékeré kan, ọmọ ọdún 14, ó sùn lójú oorun ẹ̀. Láti ojú oorun ló ti ké wá pé ẹ wo ẹranko onírun nímú. Nígbà tí ìyá rẹ̀ máa sáré débẹ̀, wọ́n bá eyín ẹranko ní ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sà, kí lé ẹranko onírun nímú ènìyàn náà ní abìdíyànyàn. Wọ́n gèjè látojú oorun, sì kíyèsí ó pariwo já ojú ayé. Now ibẹ̀ ni wọ́n ti gbé lọ hospital. Kó tó dé hospital, ó jáde láyé. Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ń wò mí, ǹjẹ́ ẹ ṣàkíyèsí pé oorun kan wà tí kò yẹ kẹ́ sùn? Kí náà ń pè ní oorun? Oorun ní ọkọ̀ tí èèyàn máa wọ̀ lọ sí ìlú àlá. Oorun ní ọkọ̀ tó máa gbé ọ lọ sí ìlú àlá. Láìsí oorun kò sí ìlú àlá. Láìsí oorun kò sí àlá. Ìdí ẹ̀ nìyẹn èèyàn máa ń sùn, òyìn máa ń sùn kó tó dé ìlú àlá. Mo wá fẹ́ sọ lórí àwọn oorun tí kò yẹ kó sùn. Nínú ìwé Genesis chapter 2 verse 17, Bíbélì sọ fún wa wípé oorun èjìká àfikún Ádámù. Oorun èjìká ni àwọn dókítà máa ń lò láti fi kún ènìyàn ní oorun tí ó bá fẹ́ ṣe operation fún. Now àwọn oorun kan wà, oorun apèrọrọ, oorun téèyàn kàn sùn tí ó yẹ wípé kò ní ìtumọ̀ ṣùgbọ́n tó kàn sùn láì jẹ́ oorun dígbọ́n sùn. Now another one, oorun
oorun tí èèyàn sùn oorun lásán wà. Now àwọn oorun tí kò yẹ kéèyàn sùn ni mo ń sọ yìí. Àwọn oorun kan wà tí èèyàn máa ń sùn tí ó máa ń kó bá ìrìnàjò ayé rẹ̀. Bí èèyàn bá oorun tí kò yẹ kéèyàn sùn, ó ní oorun tí èèyàn ń sùn nígbà tí ò yẹ kó sùn. Oorun tí kò yẹ kéèyàn sùn ní oorun tí èèyàn ń sùn nígbà tí wàhálà wà nílẹ̀. Oorun tí kò yẹ kéèyàn sùn ní oorun tí èèyàn ń sùn nígbà tí ó ń la ìṣòro kọjá. Oorun tí èèyàn ń sùn nígbà tí ọ̀rọ̀ ayé rẹ̀ sú. Oorun tí kò yẹ kéèyàn sùn, àwọn oorun tó ń fa ìjàmbá sínú ayé ènìyàn ní àsìkò tí wàhálà wà nílẹ̀ tí èèyàn sùn. Oorun náà ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ nínú ìwé Matthew orí 25 ẹsẹ̀ 1-5 bí ó sọ fún wa wípé àwọn wúńdíá mẹ́wàá la yàn, àwọn márùn bẹ̀sà gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá sùn. Wọ́n nígbà tí ọkọ ìyàwó pẹ́ wọ́n tó gbé wọ́n sì sùn lọ. Fine, èmi náà rí i pé oorun yìí ó ti jàràbá rẹ. Ìwọ tó ń wà ń gbọ́ ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́, àwọn oorun tí kò yẹ kéèyàn sùn yìí òun ló fa ìjàmbá sínú ayé ọ̀pọ̀lọpọ̀ lónìí. Àwọn àkókò tí kò yẹ kéèyàn sùn, àwọn àkókò tó yẹ kó o máa gbàdúrà ṣùgbọ́n tó ń sùn, tó jẹ́ wípé oorun ó pín sí ọ̀nà méjì. Oorun ti ara wà àti oorun ti ẹ̀mí. Oorun ti ara òun ni à ń sùn lórí ilé ibùsùn wa nígbàkúgbà níbi gbogbo lásìkò gbogbo. Yẹn ni pé àwọn oorun wọ̀nyí ó dá fún àgọ́ ara nìkan ṣùgbọ́n kò dára fún ẹ̀mí. Téèyàn bá ti ń sùn jù, ògo rẹ̀ yóò máa dọ̀, ayé rẹ̀ yóò máa wálẹ̀. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀kọ́ tí mo fẹ́ ká ẹ̀kọ́ àti àdúrà tí mo fẹ́ ká gbà níbí ni pé irú àwọn oorun wo lo ti sùn tó ti kó bá ìrìnàjò ayé rẹ. Tó bá ti fẹ́ oorun láti máa sun oorun jù, èèyàn fúnra rẹ̀ yóò máa wọ inú ìdè nínú àsùnjù oorun. Ìwé òwe orí sọ fún wa pé tí oorun díẹ̀ ògbé díẹ̀ níbẹ̀ ni òṣì rẹ yóò pọ̀ sí. Ìwọ tó gbọ́ ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́, irú àwọn oorun wo lo sùn tó ń kó bá ìrìnàjò ayé rẹ? Dìde kánkán. Ó máa ń jẹ́ wípé o máa ń sùn, o máa ń gbàgbé àlá rẹ, pèsè orí nọ́mbà yìí. Tó bá jẹ́ pé o máa ń sùn, o máa ń láwọn àlá burúkú, pèsè orí nọ́mbà yìí. Tó bá jẹ́ pé o máa ń sùn, o máa ń ní àwọn ìdojúkọ kan lójú oorun rẹ, wo gbọ́ mi sà, pèsè orí nọ́mbà yìí kó o pè mí kí n fọ àṣírí ohun tó ń rí lójú oorun hàn ní ojú oorun rẹ. Òun náà ó ló fi oore ọ̀fẹ́ fún ọ, ó ní ó fi oore ọ̀fẹ́ fún àwọn àyànfẹ́ lójú oorun. Ọlọ́run máa ń báyàn sọ lójú oorun, òkùnkùn máa ń báyàn sọ lójú oorun, ṣùgbọ́n èyí tí òkùnkùn máa ń báyàn sọ lọ́pọ̀lọpọ̀ kà sí àti tí Ọlọ́run máa ń sọ. Gbọ́ mi sà, èmi ò mọ̀ irúfẹ́ àwọn olórí lójú oorun tiẹ̀. Tó o bá ti sùn ọkàn rẹ kì í balẹ̀. Tó o bá ti sùn wàá máa rí pé òun lálàkàlà. Tó o bá ti sùn wàá máa rí pé ohunkóhun ni ó máa ṣẹlẹ̀ sí ọ tó dàbí ẹni wípé kò jẹ́ kí ìrìnàjò ayé ẹni túmọ̀. Mo fẹ́ gbàdúrà pẹ̀lú rẹ. Ẹ wo àwọn tó sùn ní Bíbélì. Pétérù sùn nínú ọgbà Gẹ́stímánì, ó tún sùn nígbà tí Hẹ́rọ́dù tún mú. Ṣé wọn náà sùn báyìí lórí ọ̀rọ̀ ọmọ rẹ? Ó sùn lórí ọ̀rọ̀ ọkọ rẹ, lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni ó sùn. Ó dákẹ́ nítumọ̀ rẹ̀, oorun rẹ ti pọ̀ jù. Ó yẹ kó o wáyè fún àdúrà lóru lọ́sàn àti lálẹ́. Nígbà yìí ló tó máa bọ́ o. Ẹ gbọ́ mi sà, àwọn àkókò tí kò yẹ kó o sùn, oorun tí kò yẹ kó o sùn, ó ní mo ń sọ nípa rẹ̀. Ẹ gbọ́, èyí tí ẹ ń gbọ́ ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́, I prophesy to your life, every danger that have entered into your life through the dreamland is cancelled in the mighty name of Jesus Christ. Call on this number. I want to pray for you. Tell me your dream and what you are passing through. I am here to interpret your dream. This is not a matter of church or a